Worthy, worthy is the Lamb. Oh yes. Worthy, worthy is the Lamb. Oh yes. Worthy, worthy is the Lamb. Father. That was slain. Glory, hallelujah. Glory, hallelujah. Glory, hallelujah. Praise the worthy, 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 worthy is the Lamb. I say Worthy, worthy is the Lamb. hey, worthy, worthy is the Lamb that was slain. Glory, hallelujah. Father, Glory, hallelujah. Father, Glory, hallelujah. Praise the Lord. worthy, worthy is the Lamb. Oh yes. Worthy, worthy is the Lamb. Worthy, worthy is the Lamb Father. that was slain. Glory, hallelujah. Glory, hallelujah. Glory, hallelujah. Praise the Lord. In Jesus' name we worship. Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ agbára yìí. We thank God for this night of power. A dẹ̀ dúpẹ́ pé àṣálẹ́ iná la tún wà bákan náà. And also we thank God that we are in the night of fire. A dúpẹ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wo program mi káàkiri gbogbo àgbáyé. And also again, we thank God for the life of people watching this program around the A world. dúpẹ́ fún àwọn èèyàn tó ń wò ó láti òkè òkun. Thank God for those who are watching abroad. A dẹ̀ yìn Ọlọ́run lógo fún apá kìíní, apá kejì oúnjẹ alásè òru yìí. We give glory to God for this topic, part 1, part 2, and part 3 of A dẹ̀ dúpẹ́ Midnight a dẹ̀ Caterers. dúpẹ́ fún àwọn ẹ̀rí ńláńlá tá à ń gbọ́ káàkiri. Also, we thank God for all those wonderful testimonies we hear up and down. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí, By special grace of God tonight, apá kẹta la wà we are in part 3. lórí àkọlé náà ní Title, àwọn alásè òru. The Midnight Caterers, Apá kẹta. part 3. Gbogbo ògo àtọ́lá lọ́tọ́ padà sọ́dọ̀ We Ọlọ́run. return glory and honor back to God. Ní àṣálẹ́ yìí, Tonight, ẹ̀yin ọmọ Ọlọ́run, children of God, a ní àwọn ìran kan tọ́lọ̀ fi hàn wá. that we have some revelation that God showed unto us. Nínú ìfihàn yìí, Inside this revelation, lákòókò tí a wà yìí, at this time that we a rí pé are, wọ́n ń fi àwọn ẹ̀mí àwọn èèyàn ṣòfò dá. they will notice that they are wasting man's lives. Nítorí a fẹ́ gbógun ti àwọn ẹ̀mí àti agbára yìí. Because of this, we want to wage war against this power. Tí wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò They are káàkiri. wasting soul up and down. Kò tẹ̀ wá jẹ́ kankan mọ́sìn. That is not a new thing. Àwọn èèyàn kàn ń kú ṣeré láìka People àti are àgbègbè just wa. dying around us. Nítorí ìdí la fẹ́ gbógun ti àwọn ẹ̀mí àti agbára. Because of this, we want to wage war against this power Ó spirit. kó àdúrà méje kan wà tí mo fẹ́ pè fún wa ní òru òní. And there are 7 prayer points I want to call for you Ó tonight. dẹ̀ fẹ́ kó fi gbogbo agbára rẹ̀ gbà. And I want you to use all your strength power to pray. Ẹ̀yin ìdílé kọ̀ọ̀kan tẹ́ ń gbọ́ mi. For those family that are listening to me, Àwọn ìdílé tó bá wà láìka àti àgbègbè ẹ pera yín jọpọ̀ báyìí. every family around you, call yourself together. Àwọn ọmọ rẹ àbí ọkọ rẹ àbí ìyàwó tó bá sí láìka àti àgbègbè. In case your children, husband, or wife is not around, Dárúkọ wọn bí àdúrà yìí bá ṣe ń lọ. mention their name as this prayer is going on. Jọ̀wọ́ Please, má gbàdúrà yìí ní orí ìjókòó, orí ìdúró ni kò fi gbàdúrà yìí. don't pray while you are sitting. Make sure you are standing up Nítorí pé ó léwu. because it's very dangerous. Ọ̀rọ̀ Ọlọ́run wípé nínú ìwé Àìsáyà, The word of God says in the book of Isaiah, Àìsáyà 5 verse 13 to 14. Isaiah chapter 5, 13 Ẹjọ́ to kí náà Ọlọ́run 14. sọ. What does he say? Nítorí náà, Nítorí náà, Because àwọn ènìyàn mi lọ sí oko ẹrú, àwọn èèyàn mi lọ sí oko ẹrú. my people go into captivities nítorí tí òye kò sí. Nítorí òye wọn kò sí, orí wọn kò sí. because they have no Kí ni knowledge. 14 sọ? What does 14 says? Ní kíákíá. Nítorí náà, Nítorí náà, Therefore, ipò òkú ti fún ara rẹ̀ ní ààyè. ipò òkú ohun tó ṣẹlẹ̀ láàkó yìí nìyẹn, ipò òkú ti fúnra ẹ̀ láàyè lákòókò yìí. this is what is happening. Hell has enlarged herself. Ó sì la ẹnu rẹ̀ ní àìní ìwọ̀n.
ó ti lẹ́nu ẹ̀ láì ní ìwọ̀n. and open her mouth without measure. àti ògo wọn. àti ògo wọn. And their glory. Oh my God. Ọlọ́run mi o. àti ọ̀pọ̀lọpọ̀ wọn. àti ọ̀pọ̀lọpọ̀ wọn. ṣùgbọ́n tó Ọlọ́run sọ. And their multitude, can't you hear what the word of God is saying? àti ọ̀ṣọ́ wọn. àti ọ̀ṣọ́ wọn. And their power. Hey. àti àwọn ẹni tí ń yọ̀. àti àwọn ẹni tí ń yọ̀. And he that rejoiceth yóò sọ̀kalẹ̀ sínú rẹ̀. yóò sọ̀kalẹ̀ sínú rẹ̀. shall descend into it. mo pa á láṣẹ lórúkọ Jésù. I decree in the name of ní Jesus. òru òní. Tonight, ìsọ̀kú tó ti lanu láti gbé mi àti ẹ̀mí àti ìdílé wa. he that has opened his mouth and lied to swallow you ẹ̀jẹ̀ and me. Jésù ni mo pè. I call the blood of Jesus. dípa dípa dípa. dípa lórúkọ Jésù. Seal it up in the name of Jesus. nítorí jẹ́ lèmi àti ẹni láti múra lóru òní. Because of this reason, you are not to be serious ní tonight. kẹ́kẹ́ a fẹ́ wọ ọ̀jẹ̀ mi lọ bẹ́ẹ̀. Fast without wasting much of our time. kọrin pẹ̀lú mi. Sing this song along with me. Mahinama. Yes. Receive fire. Say it. Receive fire. Gami fire. Mahinama, receive fire. Receive fire and vomit fire. I say Mahinama. Oh, yes. Receive Hear the fire. word of God. Receive fire and vomit fire. Hey. Mahinama, Hey. receive fire. Receive fire and vomit fire. I say Mahinama. Oh, yes. Receive fire. Yes. Receive fire and vomit fire. Mahinama, receive fire. Receive fire and vomit fire. Fire by force, I'm taking over. By fire, by force, I'm taking over. Fire by Say force, it. I'm taking over. By fire, by force, I'm taking over. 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 Jésù Olúwa wa. In Jesus' name alone. Lọ́wọ́ ọ̀tún ẹ̀ sókè yìí ní. Raise up your right hand fast, fast. Pariwo iná Ọlọ́run lẹ́ẹ̀mejì. Shout the Father God 7 One, times. two, go. iná lọ́rọ̀. iná lọ́rọ̀. iná lọ́rọ̀. iná lọ́rọ̀. Jésù Olúwa wa. Amen. Pariwo Shout. gbógun ti gbogbo ohun ẹ̀mí balógun pàṣẹ tó ń bẹ lófurufú. Now wait God against the spirit of Persia in the heavenly Ẹ̀yin place. balógun pàṣẹ ẹgbẹ́ Olúwa. Prince of Persia, hear the word Ní of òru God. òní. Tonight. Àdúrà. orúkọ Jésù. nínú gbogbo Gbogbo ẹ̀yà ẹ̀yin balógun pàṣẹ. Jésù Olúwa wa. In Jesus' name alone. Amen. Gbógun ti àwọn agbára tó fẹ́ dènà de àdúrà mi lóru òní. Wage war against one that want to attack your prayer Ní tonight. kò la iná lórúkọ Tell Jésù. them to cash out. Àdúrà dà. orúkọ Jésù. nínú gbogbo ẹ̀yà agbára àti ẹ̀mí tó lẹ́jẹ̀ náà bí àdúrà mi lóru. Jésù Olúwa wa. In Jesus' name alone. Amen. Sọ pé ẹ̀yin ọ̀run mi ṣí kalẹ̀ lóru òní. Say this louder and clear. All my heaven open tonight. Àdúrà. Hey. orúkọ Jésù. nínú ọba ọ̀run ṣí kalẹ̀ In Jesus' name alone. Sọ́ọ́nà mẹ́ta sọ pé ìṣẹ́gun ni tẹ̀mí lóru òní. Declare this thing 3 times. One, two, go. Victory is mine 3 times. In Jesus' name. Amen. Pariwo kókó àdúrà. Number 1. Shout this prayer point. Alákàká. Gbogbo ìwé ọ̀fọ̀ tí òkùnkùn ń pín kiri sílẹ̀sílẹ̀ ní àkókò yìí. Every letter of money that darkness is sharing to one family to the other. Irọ́ ló pa. You are a liar. Dá padà kó lánà padà. Return it back to case fire. Àdúrà. orúkọ Jésù. nínú gbogbo ìwé ọ̀fọ̀ tí òkùnkùn pín sílẹ̀sílẹ̀. Jésù. In Jesus' name alone. Amen. Jọ̀wọ́ má fàdúrà ìṣeré. Please don't joke with this prayer. Ìjọba ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Something is happening right now. Bẹ́ẹ̀ni ọlọ́ra. Decree. Gbogbo agbára àti ẹ̀mí. Every spirit and power. Gbogbo agbára àti ẹ̀mí ọ̀fọ̀. Every spirit and power of man. Tó ń rìn kiri nínú ìdílé mi. Working within my family. Tó ní dandan òun gbọ́dọ̀ ṣọ̀fọ̀ lórí ìdílé ẹ̀ bí ọdún ìtò parí. That's a compulsory that they must more in your family before the end of this year. Ọ̀fọ̀ yẹn rìn káàkiri nínú ilé ẹ̀ báyìí. That man is working in your family right Ó now. ní dandan o gbọ́dọ̀ ṣọ̀fọ̀ lórí ìdílé And rẹ̀ it's a compulsory that you must more bí one ọdún person ìtò parí. before the end of this year. Wà ní orúkọ Jésù. Say in the name of Jesus. Kò lè ṣeéṣe. It will not be possible. Dábàdà kó lánà padà. Return it back to case fire. Àdúrà. orúkọ Jésù. nínú gbogbo ìwé àti In Jesus' name
Má gbàgbé ìdílé rẹ o. Please don't forget your Bí àdúrà family. ìṣe lọ o. And this prayer is going on. Ẹlẹ́kẹta lélẹ̀. This is the third time. Ariwo lọ́wọ́. Shout from the bottom of your heart. Gbogbo aṣọ ìsìnkú. Every garment of burial. Gbogbo aṣọ ìsìnkú tí òkùnkùn gbé kọ́ mi lọ́rùn. Every garment. Láti ọ̀run àpáàdì. Every garment of burial that darkness has placed upon me from this of Àṣírí earth. ti tú o. Your secret have exposed. Lánà kò bọ́dà kúrò lọ́rùn mi. Cast your garment of Àdúrà. In Jesus' name, my Lord. Something is happening, something is Mo happening. ní nǹkan kan ṣẹlẹ̀ inú ṣẹlẹ̀ ní Àwọn ìgbàlẹ̀. akẹ́kọ̀ọ́ yìí fi ọ̀rọ̀ yìí ṣe àánú yìí jẹ́ ìṣe mi gan. Some family are joking with this one. I pity you. Pariwo. Shout. Kálé mi náà máa fi iná sí dáadáa. If I were you, I would put more fire. Gbogbo ẹlẹ́gbẹ̀rẹ̀ òkùnkùn Every power of darkness. tó ń pè ìwé ọ̀fọ̀ káàkiri. Sharing the book of money up and down. Tó ní dandan ìdílé mi ló kàn. That say compulsory my family is in a victim. Ṣé àpàdà kò ń sọ́ni bá That is not my portion. Ṣé àpàdà? Perfect. Àdúrà. Tó ní ìdílé mi ìwọ ló pa. Jesus. Mo rí pé òkùnkùn kan ju ọ̀fà lọ́wọ́. I notice that some darkness is flying arrow right now. Bí àdúrà yẹn ṣe ń lọ, By the time the prayer was going on, wọ́n ń ju ọ̀fà pẹ̀lú ìbínú. they fire arrow with anger. Wà á ní mo rí ìdílé mi bọ́nú bọ́ ẹ̀jẹ̀. Now say this, I soak my family into Má blood. pè é Jésù wèrè. Begin to call the blood of Jesus now. No. I cover my family blood. Jésù Olúwa. In Jesus' name, Sọ Allah. fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ gbà lórí ìjókòó. I told you don't pray this prayer while you're sitting. Dúró kò sì rí ìgbàlá Olúwa. Stand firm and see the first salvation of the Lord. Pariwo. Shout. Ìwọ agbára ọ̀fọ̀ tí ẹ rán níṣẹ́ sí ìdílé mi ní àkókò yìí. You power of money sent to my family at this season. Irọ́ ló pa ọ̀ lè rí ṣe nínú ìdílé mi. You are a liar, you will not succeed in my Dá family. padà kó lọ́nà padà. Return it back to Àdúrà. Pray. In Jesus' name, my Lord. Àwọn tó ń gbọ́ mi jára ẹgbà. You that mother, listen to me, tell yourself apart. Ìwọ bá lè lẹ́yìn tó ń gbọ́ mi ó ti tutù jù nínú àdúrà ìjára ẹgbà. That my head of the family are too go in prayer. Pray. Mìíràn àti ẹbọra ọ̀fọ̀. Every demon and image of Tí ó ti sọ destiny lẹ́tà ọ̀fọ̀ sí ọ̀kan nínú ìdílé mi. that stretch the letter of money to one of Ó my kàn family. jẹ́lẹ̀ láti gba lẹ́tà ọ̀fọ̀. I reject to receive the letter. Dá padà kó lọ́nà padà. Return it back to cash. Àdúrà àjà. Rẹ́fọ̀sì. Mo kọjá láti gba ẹ̀ka ọ̀fọ̀ oyè alákọ̀ padà. In Jesus' name. Akudami itudu ako ala. Efia mi kapoli masataya. Ẹ jára yín gbà. Now tell yourself apart. Ọjọ́ ayọ̀ mi àti ọjọ́ ìdùnnú mi. The day of my joy and happiness. Tí òkùnkùn ti pinnu láti sọ ọ́ di ọjọ́ ọ̀fọ̀. The darkness are determined to turn into day of mourn. Mo kọ̀ jálẹ̀. I reject it. Wọ́n ṣe tèmi. It is not my portion. Dá padà kó lana padà. Return it back to cash. Àdúrà àjà. Ogun ọjọ́ ayọ̀ mi àti ọjọ́ ìdùnnú mi ti pinnu láti sọ di ẹjọ́ ọ̀fọ̀. Lọ́ọ̀lẹ́ kò bí sọ ìdílé láti dílé. In Jesus' name, my Lord. Thank you, Father. O ṣeun bàbá. Bọ́ ẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Now soak yourself into the blood of Jesus. Jésù. In Jesus' name, my Lord. Affliction will never rise up in second. Ìpọ́njú kí o dìde lẹ́lẹ́gẹ̀ẹ́jì. Amen. Return all the glory back to Ẹ dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. O ṣeun bàbá. Jésù. Olúwa wa. In Jesus' name, my Lord. Ẹ ká padà sínú ẹ̀mí. Now let's go back to in the spirit. We give you glory, Lord, as we worship you. You are wonderful. You are worthy, oh Lord. Oh, yes. You are wonderful. Father. You are worthy, oh Lord.
We give you glory, Lord, as we worship you. Give you glory, Lord, as we worship you. You are wonderful. You are worthy, oh Lord. You are wonderful. Jesus. You are worthy, oh Lord. I say you are wonderful. Father. You are worthy, oh Lord. Jesus. You are wonderful. We thank you. You are worthy, oh Lord. You are wonderful. Father. You are worthy, oh Lord. You are wonderful. Thank you. You are worthy, oh Lord. We are saying, Faithful are you, Lord. Faithful are you, Lord. Faithful are you, Lord. you are faithful. Faithful. We are saying, Faithful are you, Lord. Faithful are you, Lord. Faithful are you, Lord. Jesus. Faithful. Apá kẹta náà la wà ìbákan náà. We're in part 3 one more time. Lórí àkòrí tó ń sọ wípé Title that says àwọn aláṣẹ o. The Midnight Caterers. Mo sọ fún wa ní apá kìíní I told us in part 1 nínú ìwé Genesis in the book 25 of Genesis 25, verses 29 to 34. 29 to 34. Bí Ísọ̀ ṣe ta ogún ìbí rẹ̀ fún àbúrò rẹ̀. Esau sold his birthright to his younger one Ó tún wá ta ìbùkún rẹ̀ fún àbúrò rẹ̀ and also sell his blessing to his younger brother nítorí oúnjẹ. because of food. Mo tún sọ fún wa ní apá kìíní. I told us one more time in part 1 Mo ní àwọn aláṣẹ òru yìí that these midnight caterers, wọ́n ní iṣẹ́ ibi tó ń ṣe nínú ayé ọmọ ènìyàn. that they have an evil work they do in the life of man. Mo ní àwọn èèyàn kan ti ta ogún ìbí wọn nítorí oúnjẹ tí wọ́n ti jẹ. I said some people have already sold their birthright through the food they eat. Wàá rí pé àwọn ẹlòmíràn á sùn wọ́n á dẹ̀ jí láti ojú oorun wá. You notice that some people they sleep from their dream. Tá bá ti jẹ oúnjẹ òru ọ̀gànjọ́ yìí, Immediately they eat this midnight food wọ́n á rí pé business wọn dẹ̀bẹ̀ sí ní problem. and they notice that their business started crumbling. Àwọn ẹlòmíràn á tún sùn lóru wọ́n á tún jí nípasẹ̀ oúnjẹ òru yìí. Some people will sleep and wake up through this evil food. Ìbànújẹ́ náà máa bá jí. They wake up with sorrows. Kò tún ṣe yẹn nìkan. Not only that, Àwọn kan á tún sùn wọ́n á tún jí bákan náà. even some people will sleep and wake up Nípasẹ̀ oúnjẹ aláṣẹ òru. through this midnight caterers. Wọ́n á rí pé gbogbo ara wọn bẹ̀ sí ń wúwo. And they notice their body is heavy. Èmi ikùn á máa dùn. Some people, their stomach, they feel pain in their Ẹlòmíì stomach. gbogbo bọ́dì ẹ̀ báyìí ni ó máa ró. Some people, they will feel pain all over their body. Ẹlòmíràn á tún sùn á tún jí. Some people will sleep and wake up. Tó máa jí báyìí. By the time they wake up, Wọ́n fi ayé yìí sílẹ̀. they leave this life. Mo gbàdúrà pé kò ní jẹ́ ìpín ẹ̀ lórúkọ I pray will never be your portion in the name of Jesus. Amen. Mo ní pé oúnjẹ yìí I said this food, àwọn èèyàn kan ti jẹ. some people have eaten it. Tó bá jí They wake up. wọ́n á dẹ̀ máa gbóhùn oúnjẹ yẹn lẹ́nu wọn báyìí tó bá jí. And they will feel the taste of the food in their mouth. Ogun burúkú leléyìí o. This is a O terrible gbọ́dọ̀ battle. gbógun tì ní òru. You must wage war against it tonight. Tó ṣe yẹn nìkan. Not only that, Mo ní àwọn ẹnìkan see some people, wọ́n á jẹ oúnjẹ yìí they will eat the food, wọ́n á dẹ̀ lálàá they will have a dream pé àwọn jẹ oúnjẹ yẹn that they ate this food. táwọn máa jí By the time they wake up, wọ́n á gbàgbé. they will forget. Ogun yìí burú lọ́pọ̀lọpọ̀. This battle is terrible. Tá a bá ń bá wọn sọ̀rọ̀ If we are talking to wọ́n máa them, wá fún kánsẹ́lì. they come for counseling. A máa mọ̀ pé ẹ̀ ń jẹ lójú àwọn làwọn ò jẹ lójú oorun. We tell them, you eat in the food. They say, no, we don't eat in the dream. Àwọn aláṣẹ òru ti mú òye ẹ̀ lọ Now, the media creator have removed their memory nítorí ìdí èyí. because of this reason. Gbáradì lóru ẹni. Prepare tonight. Jẹ́ ẹ̀gbà! Tear yourself Ní apart. òru ẹni yóò jẹ́ òru agbára. But tonight will be a night of Ìyanu power. máa ṣe ẹnu ayé Wonders àwọn èèyàn kan lórí. will happen in the light of some people. Amen. Mo ní ìyanu máa ṣe ẹnu ayé ẹ lóru. I say wonders will happen in your life tonight. Amen. Lápá kìíní ẹ̀ tàbí lápá kejì yẹn. In part 1 and part Mo 2, sọ fún wa wípé I told us all nǹkan mẹ́ta ló máa ń ṣẹlẹ̀ nígbà tí ìtúsílẹ̀ bá bẹ̀rẹ̀. that 3 things will happen if this deliverance occur. Apá kẹta la wà yìí má gbàgbé. We're in part 3, don't forget. Nǹkan mẹ́ta ló máa ṣẹlẹ̀. 3 things will also happen. Mo sọ fún ẹ pé a máa ṣe pé kó lọ máa tọ̀.
You do as if you want to go and a urinate. máa ṣe é bí pé kó máa lọ toilet. As if you want to go to toilet. a máa ṣe é bí pé kí o máa bì. You feel like you want to vomit. nítorí de Because of this. gbé omi ẹ̀ sápá kan bá. Now, place your water beside you. àṣẹlẹ̀ ìtúsílẹ̀ la tún wà ìbákan náà. We are also a night of deliverance. apá kẹta la wà yìí o. We're part 3. àwa la ṣe o. The midnight caterers. a fẹ́ gbógun tún wọ́n lóru òní. We want to wage war against that tonight. ìtọ́ ṣe inú ayé mi àti ẹ̀ tó gẹ́. They are working our life is àwọn enough. ọmọ ti ba ògójọ́ wọn ti ba àyànmọ́ jẹ́ They have destroyed a lot of glory and destiny. àwọn ọmọ náà gbọ́dọ̀ dìde ogun sí wọn lóru òní. We children of God, we have to rise against battle against nítorí them. de ẹ̀mí mímọ́ a gbọ́dọ̀ gbà sínú ayé wa lónìí. Because of this, we must receive the Holy Ghost in our life. a fẹ́ kọrin ìsọjí yìí ní kíákíá. You want to sing a song of revival now? láti gbógun tì wọ́n. Now to wage war against ṣé ẹ má them. dùn ẹ́. I will not deceive you. agbára ìtúsílẹ̀ ti sọ̀kalẹ̀. The power of deliverance have descended. àwọn èèyàn pọ̀ tó lọ́ fẹ́ túsílẹ̀ lóru òní. There are multitude here that God want to deliver you ẹgbẹ́ tonight. tó lu aṣọ fún lọ́lọ́ báyìí. According to what God is telling me right now, àwọn kan wà 120 yẹn kan máa gbà túsílẹ̀ ní kíákíá báyìí. 120 people will receive deliverance right now. nígbà tí túsílẹ̀ bá ń bẹ̀rẹ̀ lọ. By the time the deliverance is going right 120 now, máa gbà túsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. 120 people will receive. kọrin ìsọjí pẹ̀lú mi. Sing along with the song of revival. Holy Ghost arise in your power. Oh, yes. Holy Ghost arise in your power. Now, now. Ready to deliver. Yeah. Ready to save. Oh, yes. Ready to deliver. Oh, yes. Ready to set me free. Holy Ghost arise in your power. Holy Ghost arise in your power. Holy Ghost arise in your power. Amen. Ready to deliver, ready to save, ready to deliver, ready to set me free. Holy Ghost arise in your power. Iná máa jò nínú mi nù ẹ̀mí mímọ́. Iná máa jò nínú mi náà ẹ̀mí Ó yá mímọ́. iná máa jò nínú mi nù ẹ̀mí mímọ́. Ó yá iná máa jò nínú mi náà ẹ̀mí Ó mímọ́. yá iná ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́. Mo fẹ́ gbaná jẹ o. Náà ọlọ́run òjò fẹ́ gbaná jẹ. Mo fẹ́ gbàdá jẹ́ alágbára gíga. Iná Ọlọ́run. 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 Ibi tá a lọ náà la dé yìí. This is where we are going. Gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè ní kíákíá. Raise up your right now fast, Pé fast. iná ọlọ́run ní ẹ̀ẹ̀mejì. 45 One times. to go. Ó dára bẹ́ẹ̀. That is good. Gbógun ti gbogbo agbára tó fẹ́ yọ ẹlẹ́nu nínú ìtúsílẹ̀ yìí. Wage war against my about to hinder inside deliverance. Àdúrà. Gbogbo agbára tí a bá bá yọ sílẹ̀ nínú ìsílẹ̀. Ó yẹ máa lọ lórí ọgbà Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. Ẹ kọjú sí egun mẹ́rin ilé ayé. Now point to the fourth corner of the earth. Wípé gbogbo ẹ̀yin ẹgbẹ́ tó fẹ́ gbógun tì mí sẹ́ẹ̀ nínú ìtúsílẹ̀ mi lóru òní. Every power in the four corners of the earth that Wọ́n wants to fèsì go against. east, north, west and south. First the east, north, west, and south. Wọ́n ní ẹ̀la iná ẹ̀la iná ẹ̀la iná. Kẹ́sẹ̀. Àdúrà dà. Jésù Olúwa wa. In Jesus' name. Everybody get up one. The Holy Spirit said we should sing this song. Iná ńlá wọnú mi lọ. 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 Iná ńlá Iná ńlá wọnú mi lọ. Iná ńlá wọnú mi lọ. Iná ńlá Ó yá iná ńlá. wọnú mi lọ. Iná ńlá Ó yá Iná ńlá wọnú mi lọ. Iná ńlá Holy Ghost fire. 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 Jésù Olúwa wa. my Lord. Gbáradì. Prepare. Sọ pé nínú yàrá ayé. Inside the room of darkness, Níbi tí aláṣẹ ọ̀run fi tipá fún mi lóúnjẹ. that the midnight crystal used force to give me food. Iná bàbẹ̀jẹ́ náà jẹ bẹ̀rù. Fire destroys, consume the place. Àdúrà.
Ìkọ̀kọ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́. Something is happening right now. Repair Masatalia. Gbógun tí. Which way against it? A kò fẹ́ dáná súná ìwọ aláṣẹ òru You yẹn. want to burn that midnight A fẹ́ sacrifice. dáná sí ilé agbára tó ń lò láti máa You fún want to ẹlẹ́jẹ̀. burn that strong woman is using. Gbàdúrà lẹ́lẹ́kejì. Pray this prayer second time. Gbogbo aláṣẹ òru o. Every midnight caterers. Ètú mákàlà bíi akabalẹ̀. Gbogbo aláṣẹ òru. Midnight caterers. Gbogbo aláṣẹ òru. Every midnight caterers. Agbára tó lò lé mi lórí. Power they use over my life. Tó fi fún mi lóúnjẹ. That they used to give me food. Ẹ̀yin ogun ọlọ́run. Host of living God. Ẹ dáná sun. Burn its witches. Àdúrà. In Jesus' name. Gbé omi ẹ jáde báyìí. Now bring out your water. Mo pa láṣẹ. I decree. Agbára ọlọ́run. Power of God. Wọ́n omi ẹ lọ. Enter this water. Agbára ọlọ́run. Power of God. Wọ́n omi ẹ lọ. Enter this water. Kó di omi ìgbàlà. Not the water of salvation. Kó di omi ìtúsílẹ̀. She's not the water of deliverance. Kí gbogbo ọmọ náà kó gbà túsílẹ̀ lóru òní. Let the children of God receive deliverance. Mo rí omi ẹ̀bọnú bọ́ ẹ̀jẹ̀ I Jésù. soak all the water in the blood of Jesus. Mo rí ẹ̀bọnú bọ́ ẹ̀jẹ̀ I Jésù. soak them in the blood of Jesus. Ó dára bẹ́ẹ̀. That is good. Pariwo àdúrà ẹ̀. Shout this prayer. Pé gbogbo oúnjẹ ikú Every food of death. tí aláṣẹ ọ̀run ti fún mi jẹ. The midnight caterers giving me to eat. Tó ń sọ ìgbà tí àkókò ti máa fi ilé ayé sílẹ̀. That is telling me the time I see that I will leave this Fọwọ́ life. méjì gbákun ọlẹ́ẹ̀mejì. Use your two hands to smash your stomach. Bí kò la iná jáde. Gbogbo ọjọ́ ikú tí aláṣẹ òru ti fún mi jẹ. Bóyá Repair Masat. Ọ̀yá máa bí oúnjẹ yẹn bẹ́ẹ̀. Begin to vomit up the Ètú house. bá kù àlàbẹ̀ iṣẹ́ agbára ti bẹ̀rẹ̀. The body work Ẹ has wọ started. arábìnrin yẹn. Look at that woman. Má sí àyàlé. Don't steal your heart. Ìtúbi àgbà gbá lẹ́ẹ̀mejì kó bì jáde. Now smash it 3 times. Kó and bèrè vomit. oúnjẹ ikú yẹn. That evil, that Sọ food ìgbà stomach. tẹ́lẹ̀ tó máa fi ilé ayé sílẹ̀. Tell you the time you going to die. Jáde jáde. Come out. Oh, there, Ẹ wo agbára Ọlọ́run. look at the power of God. Look at the hand of God. Bó ṣe ń mú oúnjẹ ikú yẹn jáde. Bringing out that food of death. Yes, o ti rí ṣe ń tiẹ̀. Yes, you have. Ó yá. Now. Pariwo. Gbogbo oúnjẹ ojú àlá. Every food from the dream. Tó fẹ́ pa mí síwájú ògo mi. They want to give me for my glory. Irọ́ lọ pa. You are a liar. Ìfọwọ́ gbàkùn ẹlẹ́ẹ̀mejì. Smash your stomach 7 Bí times. kò la iná jáde. Come on, my friend. In Jesus' name, my Lord. Ọ̀rọ̀ jáde sí arábìnrin yẹn. Now, what has come unto you, that Tó woman? wà lókè òkun yẹn. That you're abroad. Ọ̀rọ̀ jáde sí wọ́n tó wà ní Nàìjíríà. Now, what came to Ọ̀rọ̀ jáde sí you? wọ́n tó wà ní Ògùn State yẹn. Are you in Ogun State? Ó yá máa bí jáde. Now begin to vomit it out. Yes, ó yẹ ojú àlá tó jẹ́ kó gbà kó tẹ̀síwájú. That food from the dream that don't allow you to move forward. Yes, bí jáde. Now, vomit it out. Bí jáde. Vomit it Ó out. gbàdúrà ẹ̀. Pray this prayer. Gbogbo àṣejẹ tí mo ti jẹ lójú àlá mi. Every concussion I've eaten in my dream, Tí mi ò sì mọ̀. unknowingly, Ó lè báyé mi jẹ. you cannot destroy my life. Gbé ọwọ́ sígbà kó làálàá méje. Smash your stomach 7 Ní times. kó la iná jáde fẹ́. Ọlọ́ bẹ fire. Àdúrà. Bẹ́ẹ̀ tí sílẹ̀ ayé máa bá ṣẹ lọ. Your power deliver. Begin to Máa bá ṣẹ lọ. Máa bá ṣẹ lọ. Wọ́n gbọ́ program lọ́wọ́ báyìí. Listen to this program. Bìjáde máa bìjáde. Vomit out, vomit out. Yes, oya. No, that's it. That's it. Yeah, go to the toilet. That's it. Oya. Now. Lọ bìjáde, lọ Vomit bìjáde. out, vomit out. Asa Pokopolia. Yes. Then, Yes. then, Bí mo ṣe ń sọ̀rọ̀, as I'm talking, àwọn áńgẹ́lì méjì kan wà lójú iṣẹ́ náà. 2 angels is at work right now. Àwọn áńgẹ́lì tó sílẹ̀ ni. They are the angel of Wọ́n deliverance. ṣiṣẹ́ agbára nínú ayé àwọn èèyàn. They are doing mighty work in life for some people. Jọ́ torí ọlọ́ wà nínú ẹ̀ má fà. Please be in the spirit, don't joke with it. Gbàdúrà ìdàdà. Pray this prayer very well. Gbogbo oúnjẹ ojú àlá.
every fruit from my dream tó ti sọ mí dẹni yẹ̀yẹ́. that make my life useless. òfin ti dé lónìí o. And I say today, fún mi ìgbà ẹ̀kú rẹ̀. smash your stomach bẹ́ẹ̀ ni with kìíní fire. kò la iná jáde. All of my fire. àkúrẹ́ àjà. I said something is happening. àwọn ọ̀kan tí èmi ṣe. Some people have received their Lẹ́sùmíà tú àkàbàlìà. Yes, láti Then- inú ìdodo yẹn. from your abdomen Yes, láti inú ìdodo yẹn jáde. outside. Yes. Bẹ́ẹ̀. Oya, máa rìn jáde. Come on. Bí jáde! Vomit it out. Yes, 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 yes. Man, Wọ́n má gbèjẹ́ ó léwu. don't swallow it. It's very Ọ̀gbun ló dangerous. ń jáde lára rẹ̀. It is part of coming out of your life. Jáde! Come out. Pariwo lọ́la. Shout from the bottom of your heart. Gbogbo oúnjẹ ojú ọ̀la Every fruit from my dream tó ti di ọfà nínú mi. that thought to arrow inside of my Tó stomach, wá rìn káàkiri. walking up and down. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Who are you? Ó lè báyẹ̀ mi jẹ́. You cannot destroy my life. Àkókò àti tọ́. Your time is up. Fọwọ́ gbà kó lẹ́ẹ̀mejì. Smash your stomach 7 times. Lẹ́ẹ̀mejì. Ewo tó ṣẹlẹ̀ lónìí. Look at what is happening here Èmi today. ìjẹ́jọ́ tó lágbára nínú ayé àwọn ènìyàn. Today is a powerful day in the lives of Ọjọ́ people. ayọ̀ ni ọjọ́ ìṣẹ́gun ni. It's a day of joy and victory. Ibi àkàp àwọn èèyàn bí òní lọ láì mú kankan lọlé. Some people will never go without Èmi lọ́jọ́ ìgbàlá, èmi lọ́jọ́ ìwòsàn, ní lọ́jọ́. It's your day of salvation. Sáriwo lọ́wọ́ rárá. Shout from the bottom of your heart. Gbogbo oúnjẹ ojú àlá Every food from the dream tí ó ti fi ayé mi ṣẹ̀sín. that turned my life to shameless. Èyí tó ṣe inú ayé mi tọ́jú. Every Mr. Every man. Wọ́n gbá kú ọlámẹ́jẹ. Smash your stomach 7 times. Lánàá jáde sẹ́. Àdúrà. Jesus name. Láti fún èèyàn kan ṣẹ̀ṣẹ̀ gbà tú sílẹ̀ báyìí. And 4 people have received their dream. Ní ká tún máa kàyàdùà. Ó yẹ máa bìyànjú, máa bìyànjú, máa Begin bìyànjú. to vomit them out. Iṣẹ́ agbára ṣẹlẹ̀. Mighty work is happening. Èèyàn 57 kan wà. There's some 57 people. Yes, áńgẹ́lì kan dẹ̀ dúró sí i. One Lẹ́gbẹ̀ẹ́. angel stand beside Yes, them. bẹ́ẹ̀ni ṣiṣẹ́ agbára. Doing mighty work. Yes, oya, Bẹ́ẹ̀ni. oya, Now, oya, oya, now, oya. now, now. Bí jẹ́jẹ́. Vomit them out. Gbàdúrà yìí, Pray this prayer. gbàdúrà yìí kan sí. Pray this prayer one more time. Pariwo, Shout. gbogbo oúnjẹ ojú àlá Every food in my tó dream ti di àìsàn tí ó gbógun nínú mi. that have taught incurable sickness inside my stomach. Ibi tí o bá mi dé tó ga o. Enough is enough in my Mi life. ò fẹ́ mọ nínú ìrìn àjò. I don't want to see my journey again. Ẹ jáde. Come on, my Fọwọ́ fire. gbà kú ọlámẹ́jẹ. Smash your stomach 7 times. Àdúrà àjà. In Jesus' name alone. Kí gbogbo èèyàn wà nínú ẹ̀yìn. Let everybody be in the spirit. Ọlọ́run rán mi sí àwọn èèyàn kan ní òru òní. God send me to some people here tonight. Ìwọ tó bá ń wojú Olúwa fọ́mọ. For those who are seeking God for the fruit of the womb, Gbáradì. prepare. Agbára Ọlọ́run ń bọ̀. The power of God is coming now. Ó máa kọlu ayé ẹ̀. He will hit your life. Ta ló tún máa wà ní bí àdúrà yìí? Who are those going to be inside this prayer? Tó ló wà ní pé kí n gbàdúrà fún That lóru. God said I should pray for tonight. Àwọn tó ní miscarriage Those who are having miscarriage. àti ìwọ tó ní fibroid. You that have iju. Gbà àkókò rẹ ti tó. Your time has come. Àwọn kan tún wà. There are some people, Wọ́n ti lóyún. they are pregnant, Ṣùgbọ́n but oúnjẹ òru ò jẹ́ kí ọmọ yẹn settle down. midnight food does not allow the baby to have rest. Ó ń ṣe ẹ́ bí pé kò tètè bímọ ní kíákíá kò dẹ̀ níta kòkó. And your time of delivery has not come. You're doing as if you want to be delivered. Àwọn kan tún wà. There are some people, Àwọn ọ̀dọ́bìnrin kan they are young ladies. tó máa márì lọ́jọ́ iwájú. And they will marry in future.
àwọn kan wà wọ́n ti àwọn agbára tí mo sọ wọn aláṣẹ orí wọ́n ti balẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé bàtà tó fi máa délé ọkọ wọn ní tètè rọmọ bí. To the extent that when they got married, they will late before they are ẹ pregnant. jẹ́ kán wà nínú ẹ̀mí pẹ̀lú mi. God be in the spirit with me. arúgbó ọjọ́ ìwọ ni mo pè ní wákàtí. Ancients of days, I call you at this hour. mo dúró lórí májẹ̀mú ìjọ̀dá àkùtàn. I stand over the covenant of the lamb. ohun tí a kọ́ nípa kókó tí mo bá dè mẹ́yà ó dé lọ́rùn. It is written, whatsoever I bind on earth shall be ohun tí bound in bá tú heaven. sílẹ̀ láyé á tú sílẹ̀ lọ́rùn. Whatsoever I loose in earth, loose in heaven. ohun tí a kọ́ ní pé ẹ fàtà It's written, Ephata, ìwọ ṣì. thou opened. mo pa láṣẹ I decree ilé ọmọ tó ti ti pa ẹ that your womb that was shut up nípasẹ̀ ojú àlá àti oúnjẹ ojú oorun. through your dream and eating in the dream. mo pa láṣẹ I decree iṣẹ́ ayé tó ti ṣe síbẹ̀ yẹn tó lè rọmọ bí. even what they have done inside your mo womb. dáná sun iṣẹ́ agbára yẹn. I burn the power of darkness watches. mo dáná sun mọ́lẹ̀ jáde. I burn it and send it out. bí ọwọ́ síkùn ẹ Lay your hand in your stomach. tó ń wojú olú àfọmọ. For those seeking for the fruit of the mo womb. pa láṣẹ I decree ó ti pẹ́ ó ti jìnnà you've been doing it for a long time. tí wọ́n ti ṣiṣẹ́ ayé lé ẹ lórí. That they have done evil work upon your life. tí wọ́n ti fún ẹ ní oúnjẹ àṣejẹ They give you concoction food. tó bẹ́ẹ̀ gẹ́ débi pé òun wò pé ṣé ọlọ́run ò kí ń gbàdúrà mọ́ ni. Even to the extent you now wonder that God does not answer gbé prayer. omi sápá kan báyìí. Now put your water beside you. o ti gbọ́ sápá very good of you. Ó dára bẹ́ẹ̀. mo pa láṣẹ I decree. mo ọya gbé omi yẹn. Carry that mo water. pa láṣẹ I decree. kó wọnú omi yẹn. Let the water enter the water. wọnú omi yẹn lọ. Enter the water. àti ìwọ You tó ní ọmọ sínú yẹn that you have baby inside of you. tí oúnjẹ òru wá ń disturb ọmọ inú ẹ. And the midnight food is stopping the baby. gbé omi sí ọwọ́ náà bákan náà. Now you to hold on to water. àti ìwọ And you, ìwọ ọ̀dọ́bìnrin yẹn that young lady, tó ń jẹ òru aláṣẹ òru ti ba inú ẹ jẹ́. that midnight caterer food have destroyed your stomach. ìwọ tó ní fibroid yẹn. You that you have iju, ìwọ tó ní miscarriage yẹn. that you have miscarriage. gbé omi yẹn sókè. Now raise up your water. agbára náà kó wọnú omi yẹn lọ. Let the power of God enter into the water. mo rí omi yẹn bọ́nú bọ́ ẹ̀jẹ̀ I Jésù. soak water in the blood of Jesus. Lord of Jesus. mo kéde ìgbàlà Kristi lónìí. And now Lórí the gbogbo salvation ogun tó of ń dá àwọn Christ èèyàn yìí. over the battle fighting these people. ogun tí wọ́n rí lónìí The battle you see, ò ní rí mọ́. you see them no more. mo pa láṣẹ I decree inú ẹ yẹn your stomach, gbogbo tó ń yọ ẹ́ lẹ́nu níbẹ̀ everything disturbing you there. iná kò lè jáde kúrò rẹ̀. Oh, God, send it out. ọ̀rọ̀ mi ò wá dàbí náà lolúwa wí. We might well be like a fire, says the Lord, àní olórí tí fún àpáta tútù. like an hammer that pierces rock in pieces. mo rán mi ẹni kò ní padà sí mi I lẹ́nu. said that my word will not come back to me ó void. gbọ́dọ̀ ṣe ohun tí mo bá rán ni. It must accompany what I ask it to do. ọ̀rọ̀ jáde lónìí àṣẹ tẹ̀lé. What come authority follow? pé tí ìṣòro yìí bá jà All those people that are facing this tí problem, olúwa rán mi sínú wákàtí. that God sent me at this hour, ẹgbẹ́ ìtúsílẹ̀ ẹgbẹ́ òmìnira. ẹgbẹ́ ìtúsílẹ̀ ẹgbẹ́ òmìnira. receive deliverance and salvation. ó yá Now, ilé ọmọ kó máa ṣí fọmọ báyìí. let your womb open for baby. ó yá kó máa ṣí fọmọ. Open for baby. ìwọ tó ní miscarriage yẹn You that have miscarriage, mo kẹ́ kó rere. I congratulate ogun you. yẹn ti ṣẹ́. The battle have come. ìwọ tó ní fibroid yẹn You that have iju, ṣó ti mọ mi yẹn àbí. have you drinking water? mo pa láṣẹ. I decree gbogbo ẹ̀mí fibroid yẹn every spirit of èmi ò evil. fẹ́ mẹyẹ tó wà níbẹ̀. I don't want to know the ó ti mọ̀ amount. ní pé All I fún know ọlọ́run with my fún God, ọlọ́run mi for my gbogbo God, ní ṣíṣe. all things are mo possible. dúró lórí májẹ̀mú. I stand with the mo pa covenant. láṣẹ. I decree. ó yẹ gba ìdáná. Receive freedom. ìwòsàn. Receive healing. ògo ni fọlọ́run lókè. Glory to God in highest. Hallelujah. ẹ̀rí lọ̀rọ̀ ẹ̀ kàn. Testimony is yours. ọpẹ́ tó ń gbẹmí káàkiri gbogbo àgbáyé. All those listening to me around the world, ogun tó ṣẹ́ lónìí kò ní gbérí the mọ́. battle that conquer will never rise up again. ìwọ tí bísíǹsì èyí tó ń yọ lẹ́nu tẹ̀ tí kò gbàtúsílẹ̀ yẹn You that your business is facing a lot of problems, tí kò dẹ̀ tí gbàtúsílẹ̀. that have not received deliverance. gba ìtúsílẹ̀ báyìí. Receive deliverance now. mo rí ìbejì mo rí bẹ́tà. I can see triplets. to God be the glory. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. ogun tó ṣẹlẹ̀ ní kò ní gbérí The mọ́. battle that conquer today will never rise up again. lónìí mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Today I return glory back to God, tó pé olúwa ti gbọ́ àdúrà. but God has answered prayer. mo kí n kú rírẹ ẹ̀yin ọmọ I lọ. congratulate you, children of God. jésù olúwa wa. In Jesus' name, my Lord. Amen. kò tí tán síbẹ̀. He has not ended. olúwa lóhun ìfẹ́ ṣọ̀wọ́n kankan The sẹ́. Lord said he wants to do something. pàdé mi ṣe part 4 Meet me part 4. aláṣẹ o.
Midnight Caterer. share program yìí. Help us to share the program. Jẹ́ kí àwọn èèyàn náà jẹ́ àǹfààní. Let people be partaker, have the opportunity. Àlàáfíà fún. Please on to you.